Ní ìlú kékeré kan tí à ń pè ní Ilé Awọ, níbi tí àkùkọ ti ń ké kó tó di wípé oòrùn yọ lówùúrọ̀. Ní abúlé yìí, òun ni arákùnrin kan tí a pe orúkọ rẹ̀ ní Adéyẹmí ń gbé. Adéyẹmí jẹ́ ọkùnrin tí ẹnu rẹ̀ dùn, tí ọ̀rọ̀ rẹ̀ sì pọ̀, ṣùgbọ́n ẹsẹ̀ rẹ̀ kì í tẹ̀lé ohun tí ẹnu rẹ̀ bá sọ. Ní gbogbo ìparí ọdún, nígbà tí ọdún àtijọ́ bá ń yí padà sí tuntun, Adéyẹmí yóò jókòó lábẹ́ igi ìrókò ògbólógbòó kan tó wà láàrin gbùngbùn abúlé. Yóò gbé ọwọ́ rẹ̀ sókè sí ojú ọ̀run. Ó ń ṣe ìpinnu fún ọdún tuntun. Adéyẹmí a máa sọ wípé ní ọdún yìí, n ó ṣiṣẹ́ kárakára. Èmi ó tọ́jú ìyàwó, n ó sì tọ́jú ọmọ dáadáa. Kódà, n ó ṣe oore fún ogunlọ́gọ̀ ènìyàn. N ó yí padà láti ṣẹ̀tọ́ ní nǹkan tó yẹ. Adéyẹmí lọ. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ ẹnu lásán kì í gbin ọkà. Iṣẹ́ ní mú ìkórè tó pọ̀ wá. Nígbà tí ọdún tuntun bá dé pẹ̀lú ìlù àtijọ́, Adéyẹmí á tún ti gbàgbé gbogbo ìpinnu tó ṣe. Yóò pẹ́ kó tó jí. Ó pa oko rẹ̀ ní lílọtì. Ó sì máa ń lo ọ̀pọ̀lọpọ̀ àkókò rẹ̀ láti máa tàkùrọ̀sọ pẹ̀lú àwọn èèyàn nínú abúlé. Yóò jókòó lábẹ́ igi amẹ́mu kó sì tayò ọ̀rọ̀ tó kàn àti tí ò kàn ní dídá sí. Ṣùgbọ́n ìyàwó rẹ̀ tí a pè ní Mọ́rẹ́nikẹ́, ó máa ń wò ó pẹ̀lú ìfaradà ọkàn àti ìdákẹ́. Mọ́rẹ́nikẹ́ ti bẹ̀rẹ̀ sí ní sọ ìrètí nù pẹ̀lú ìwà ìbìkítà tí Adéyẹmí ń wù yìí. Ọ̀pọ̀ ìgbà ni àwọn olùkọ́ yóò lé àwọn ọmọ wọn kúrò nílé ẹ̀kọ́ látàrí wípé wọn ò sanwó iléèwé. Oko tí Adéyẹmí ń dá tó yẹ kó mójútó, tó lè mú owó wálé fún wọn láti sanwó iléèwé àti jẹun, kò ní lọ oko, kò ní ṣèkan. Ohun tí ó máa sọ náà ni wípé ọ̀la ni wọ́n bẹ̀rẹ̀, ṣùgbọ́n ọ̀la ń sá lọ síwájú rẹ̀ lọ́jọ́ gbogbo ni. Ọ̀la ẹni tí kìí dé ń pàrètí run ni. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ẹnu dùn rò fọ́, àgàdà ọwọ́ ó tó láti gẹ̀gẹ̀dú. Ní òwúrọ̀ ọjọ́ kan ní àkókò ọyẹ́, Mọ́rẹ́nikẹ́ wà ní ìdùbúlẹ̀ àìsàn. Ilé tó ti kún fún ẹ̀rín tẹ́lẹ̀, ó wá di ìdákẹ́rọ́rọ́. Kò sí owó láti ra egbòogi fún ìtọ́jú Mọ́rẹ́nikẹ́. Ohun tí Adéyẹmí yẹ kó ṣe nígbà tí ara rẹ̀ balẹ̀ ni ayé wa ń béèrè lọ́wọ́ rẹ̀ nígbà ìṣòro. Adéyẹmí sáré láti ilé dé ilé, ṣùgbọ́n àwọn tí wọ́n ti gbọ́ ìpinnu rẹ̀ tí kò múṣe lọ́dọọdún, wọ́n kàn mérí fún náà ni. Kò sóhun kan tí wọ́n lè ṣe láti ràn án lọ́wọ́ ní àkókò yìí. Ní alẹ́ ọjọ́ tá a wí yìí, bí ìmọ́lẹ̀ òṣùpá ṣe ń ràn gbòò, Mọ́rẹ́nikẹ́ di ọwọ́ ọkọ rẹ̀ mú. Ó sì sọ fún wípé, Adéyẹmí, ǹjẹ́ ó tiẹ̀ mọ̀ wípé ìlérí tàbí ìpinnu ó dàbí òjò tó ṣú dẹ̀dẹ̀ láwọ̀ sánmọ̀ ni. Bí kò bá rọ̀, ilẹ̀ ó dòkú, ohun ọ̀gbìn gbogbo á gbẹ. Ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kejì, Mọ́rẹ́nikẹ́ ṣíwọ́ ọṣẹ́. Ní àkókò ìsìnkú Mọ́rẹ́nikẹ́, Adéyẹmí ò sunkún sókè, ṣùgbọ́n ọkàn rẹ̀ pòrúurú. Omijé ń sàn nínú ọkàn rẹ̀. Ó padà jókòó lábẹ́ igi ìrókò ògbólógbòó níbi tó ti máa ń ṣe ìpinnu ọdún tuntun. Ṣùgbọ́n ní àkókò yìí, ọ̀rọ̀ kọ̀ láti jáde ní ẹnu rẹ̀. Ọdún tuntun ti kọjá, ìgbà sì ti lọ. Ohun tó kù nínú ọkàn rẹ̀ ó ní ìbànújẹ́ àti àbámọ̀.
ṣùgbọ́n láti ọjọ́ yìí lọ, Adéyẹmí yí padà, kì í ṣe pẹ̀lú ọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n pẹ̀lú iṣẹ́. Ó ń jí ní kùtùkùtù, ó ń ṣiṣẹ́ lórí oko, ó sì ń tọ́jú àwọn ọmọ rẹ̀ dáadáa. Ìbànújẹ́ á gbá ọkàn rẹ̀ ní ọ̀pọ̀ ìgbà wípé, ṣé tí mo bá mọ̀ pé bí ó ṣe rí nìyí, ǹbá ti múra síṣẹ́, bóyá ìyàwó mi ò bá sì wà láàyè. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ìgbà ara là á búra, ẹnìkan ì bú Ṣàngó nínú ẹ̀rùn. Ẹ wá gbọ́ ẹ̀yin èèyàn mi, ìpinnu láìsí ìgbésẹ̀ asán ni. Ọ̀rọ̀ dára o, ṣùgbọ́n iṣẹ́ ló ń jẹ́rìí ẹ̀. Ìfẹ́ kì í dúró lórí ahọ́n nìkan, ó dúró lórí iṣẹ́ ni. Ṣé àwọn bàbá wa bọ̀ wọ́n ní ẹni tí ń ṣe ìpinnu tí kò ṣiṣẹ́ tọ́, ó kàn ń tan ara rẹ̀ jẹ ni, ayé á sì fi irú ẹni bẹ́ẹ̀ ṣe ẹlẹ́yà. Kí ni ìpinnu rẹ fún ọdún tuntun? Ṣiṣẹ́ tọ́ kí o sì gbàdúrà kí Elédùà ó dé ìgbìyànjú rẹ ládé. Ire o.